ìbà lọ́wọ́ Ọlọ́run, ọba dániwáyé, ìbàrẹ́ ni mo ṣe o. Mo ṣe bẹ̀ yín àgbàlagbà, mo sì bá ọmọdé, mo sì bá oṣó, mo sì bà jẹ́. Ibẹ̀ yín olúwo, ibẹ̀ yín àpènà, ibẹ̀ yín àfáà, ibẹ̀ yín wòlíì wòlíì, ibẹ̀ yín pásítọ̀, gbogbo yín mo ṣe bá o. Ìsọ̀rọ̀ sí mi kó mọ̀ jẹ́ sínà fẹ́dà, gbogbo ayé ò nílò fún gbogbo wa jó o. Aburú kéré ó tóbi kò ní jẹ́ pin wa, táburú bá ń lọ níwájú à ní bá a, tó bá ń bọ̀ lẹ́yìn kò ní bá wa. Bí a bá wà nǹkan fìdílé, ṣe fìdílé nǹkan, ẹ bá mi wá báírò àti ìwé, ẹ máa kọ àwọn nǹkan sílẹ̀, kò wá pé kẹ́ ẹ kọ́lẹ̀ lásán o. Bí ò ṣe pé kẹ́ ẹ ṣe é, kẹ́ ẹ kọ̀nfáàmù àwọn nǹkan tí mò ń sọ. Ògùn ló lọ́jọ́ kan pájú, orí lọ́jọ́ gbogbo, orí mi síjú àánú wò mí, wọ́n jẹ́ ń sìn rìn, wọ́n jẹ́ ń jáde lékú lọ́wọ́. Àtẹ̀yìn olólùfẹ́ mi náà, ẹwà líle tí mo mú wá fún wa lónìí, ó ní àgbo. Ẹ̀ṣẹ́ àgbo ni màá pè é, ìdákọ́lẹ̀ ni. Fún àwa ọkùnrin ṣẹ̀kan sùn lọ, ẹni pé mo máa ń tẹnu mọ́ ọkùnrin ọkùnrin ọkùnrin, àwa iná àwa nìkan ṣe jù, nǹkan ṣe obìnrin náà o, àmọ́ àwa gan. Ẹ jẹ́ ká tọ́jú ara wa, torí tọkùnrin bá ti tọ́jú ara ẹ̀, inú ilé ti ní problem nìyẹn. Tí ọkùnrin ò bá lè ṣe ṣe bí ọkùnrin, tí ọkùnrin ò yẹ ẹhànnà lóru, bàbá ilé yẹn ti ní problem lọ́dọ̀ ìyàwó. Torí pé kò sí ẹsẹ̀ níbi kí ìyàwó kó pe ọkọ ẹ̀ pé lágbájá mo ní ìdí ẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, kò sẹ́sẹ̀ bẹ́ẹ̀ kí ìyàwó pe ọkọ ẹ̀ pé mọ̀rúfù àní mo ní ìdí ẹ̀, kò ṣe tó wò àmọ́ ti bí, kọ́ wá jí wa pẹ́pẹ́pẹ́ lóru, ká mọ̀ fẹ́ẹ̀sì mo ti ṣiṣẹ́ jù. Sáà bàbá wa ò ṣiṣẹ́ ni, fẹ́ẹ̀sì táwọn bàbá wa ń ṣe kọjá ìta wa ń ṣe yìí. Bàbá mi yóò lo oko àárọ̀, yóò lo oko ọ̀sán, yóò lo oko alẹ́, tó bá tún délé náà á tún lo oko. Kò sígbà tá à lè lo oko tó ti oko tiwa gangan tá à ń ro nínú ilé, a lè fọ̀sán ro, a lè fàárọ̀ roko, kódà lè lo ní àṣálẹ́, a lè lọ́dájí. Nígbà tó kú tí ìyàwó ẹ̀ bá wá pè ẹ́ pé oko yá, ìwà ni ó ti rẹ̀ mí lónìí, ọkùnrin yẹ̀yẹ́ ni ẹ́. Bàbá ọkùnrin yẹ̀yẹ́ olóòní yẹ́ kàdé ni yẹ̀yẹ́. Ẹ̀rí tí mo mú wá yìí, àgbo ni, àgbo ìdákọ́lẹ̀ ni, ó tún ṣiṣẹ́ alẹ́, àmọ́ ìdákọ́lẹ̀ gangan ló wà fún jù. Kí ná pè ní ìdákọ́lẹ̀? Ìdákọ́lẹ̀ ni pé kí ọkùnrin ti ríṣẹ́ tó fẹ́ ṣe àti ríṣẹ́ tá a fẹ́ ṣe. Àwa wá débi iṣẹ́ tá a fẹ́ ṣe, àwa ń sọ̀lẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé nígbà tá a bẹ̀rẹ̀ eré láàrin ìṣẹ́jú méjì, kódà ẹlòmíì ò nílò ìṣẹ́jú méjì, ó pẹ́ jù fún ẹlòmíì, ìṣẹ́jú kan ni. Kí ló dé? Wọ́n lè yàwó ẹ̀ síta látara àwọn kan tá à ń jẹ, ẹwọ́n tẹ́ gbogbo kan tá à ń fún alẹ́ ní tá à ń jẹ, àwa là ń fọwọ́ ara wa fàtọ́ fà, àtàwọn obìnrin náà wà, àwọn obìnrin wà o, àwọn náà tó ń ṣe tó tún pọ̀ nínú ọ̀rọ̀ yìí. Torí pé tí ìyàwó mi ó bá ṣe ẹ̀wà, ìyàwó mi tóbìnrin mi ó bá ṣe ẹ̀wà, ṣúgà ni ó fi ṣe é, tí ó bá ṣe ṣúgà ni. Tẹ́lẹ̀ mi máa ń ṣe ọbẹ̀, ẹ mọ̀ gbọ́ oríṣiríṣi aroma nínú ọbẹ̀, ẹ gbogbo àwọn nǹkan yìí ó ń pa wá lóko, ó ń pa oko ọkùnrin jíjẹ̀díjẹ̀ bá dẹ̀ ti pọ̀ jù lára, oko ọkùnrin ò ní ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́ mọ́.
jákúnbẹ̀ ẹjẹ́ ńlá mọ́lẹ̀ oko ọkùnrin iṣẹ́ kò ní ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́ obìnrin náà tó fún ẹ ní ìjẹkújẹjẹ òun náà ló máa complain ló máa complain pé ọba alábájá o kò tiẹ̀ lè ṣe mọ́ kò lè ṣe gbá kò lè ṣàwo mọ́ ta la rí bá wí òun náà ló fà á o àwa tá a wá mu ọtí ẹ mọ́ bínú mo sọ pé mo dárúkọ ọtí òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ̀rọ̀ òótọ́ ọ̀rọ̀ dẹ̀ máa ń kọ̀rọ̀ tí ọtí bá pọ̀ lápọ̀ jù ọtí tó bá pọ̀ lápọ̀ jù ọkùnrin kò ní lè ṣe dé kò ní lè ṣe sí ọmọkùnrin tí ọtí bá pọ̀ fún ọkùnrin lápọ̀ jù ọtí máa ń fa kí nǹkan ọmọkùnrin àtọ̀ kó sàn bàbá ẹni sí àwò tọ́tí bá pọ̀ lápọ̀ jù àtọ̀ ọmọkùnrin ó lè fa kó sàn ó lè fa kó lami tí ò ní lẹ́yìn kankan mọ́ ẹ gbogbo nǹkan yìí ìwọ̀nba náà ló dùn mọ́ ẹ jẹ́ ká jẹ ṣúgà níwọ̀nba ẹ jẹ́ ká mu nǹkan níwọ̀nba tó kó bá kéré nígbà míì oko tó ń sókè yẹn ẹ jẹ́ ká kíì sára ìwọ̀n tó bá yẹ pé o fẹ́ràn sìgá jù o mu sìgá dáadáa oko ẹ̀ ó kéré yóò máa kéré díẹ̀ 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 ẹ má jẹ́ kí n yà lọ ibẹ̀ yẹn ẹ jẹ́ kí n wà lórí ìdákọ́lẹ̀ àti alẹ́ tí mo wà yìí ẹ wá rí ìdákọ́lẹ̀ àti alẹ́ ẹ jẹ́ kí n bá lọ wá bá mi lọ wá ẹyin òròrò tá a mọ̀ sí native egg ẹ jẹ́ ká wá mẹ́fà ẹyin òròrò mẹ́fà àti orógbó tó gbẹ dáadáa orógbó òun náà ni ẹ̀ ń wò yìí bitter kola tí ó ti gbẹ dáadáa orógbó lè ń wò yìí o orógbó tó gbẹ dáadáa bá mi wọ orógbó tó gbẹ dáadáa ẹ jẹ́ ká lọ̀ ọ́ kó kúnná kó di powder àti oyin ògidì oyin original ni o kìí ṣe oyin ṣúgà o wọ́n tún fi míì kún míì fúnra ẹ o oyin ṣúgà kan ló máa wá o original honey òun ni ẹ jẹ́ ká lọ wá oyin ògidì òun ni ẹ jẹ́ ká wá báwo la ṣe máa ṣe ṣe rí ẹyin mẹ́rin ẹyin mẹ́fà àlèlò mẹ́fà àlèlò mẹ́rin tó ti ẹyin tó bá ti fẹ́ kó pọ̀ sí ni àmọ́ mẹ́fà ó ti wà ókè mẹ́fà ti wọ̀ mẹ́fà ti dáa a wà fọ ẹyin yìí a jo omi ẹyin yìí àjò sínú abọ́ kan láti jò sínú abọ́ orógbó tí a lọ̀ yìí orógbó ẹ máa jẹ́ kó orógbó yẹn náà pọ̀ orógbó yẹn lè tóbi 10 ẹ jẹ́ ká wá lọ̀ kó kúnná dáadáa ṣé a ti lọ̀ tó ti kúnná dáadáa bàbá a wà mú powder tá a lọ̀ yìí a dà sínú ẹyin a wà pò tó máa tí ẹyin yẹn máa di omi tó máa sàn dáadáa tó máa di omi tí a bá ti wá pò a wà wá ike kan ó lè jẹ́ ike irú ike báyìí tó ti yẹyin ó lè jẹ́ irú ike empty ike òun là wà dà ẹyin yìí a wà dà sínú ẹ ṣé a ti dà sínú ẹ tí a bá ti wá dà sínú ẹ a wà bu oyin sí ẹ má bínú nígbà tá a bá ń pò láti lẹ̀ láti fọ ẹyin láti da powder yẹn sí ìyẹn orógbó powder a wà bu oyin sí a wà pò pẹ̀lú oyin ṣé a ti pò ẹ jẹ́ ká dà sínú ike empty container ẹ jẹ́ ká dà sínú ẹ ṣé a ti dà sí ẹ̀yin tẹ́ ẹ ti subscribe ẹ dákun mo bẹ̀ yín ni ẹ bá mi subscribe ẹ bá mi share program ẹ bá mi like nígbà tí ò bá yẹ yín ẹ lè bèrè ìbéèrè lórí ẹ babaláwo la bá jẹ ni pásítọ̀ ni wọn àdéjì kéjì táàbà wò jẹ bá mi ṣe àṣẹ yìí bá mi like ajẹ fún wa bíi dán allah fún wa bíi òòrùn ọ̀pọ̀lọpọ̀ ló máa pè mí a máa bú mi pé àwọn àṣírí tí mo fi lẹ̀ yìí táwọn mi ń jẹun ni ẹ má bínú mo bẹ̀ yín ẹ má bínú ẹ jẹ́ ká fi àwọn kan ran àwọn èèyàn lọ́wọ́ kọ́lọ́hún lè ràn wá náà lọ́wọ́ torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọ́n ti gbáwó lọ́wọ́ wọn wọ́n ti gbá wọn tó lè jẹ́ ká wá síta láti máa ṣàlàyé àwọn nǹkan tí a lè lò fúnra wa láì tójúbọlé bàbá láì tójúbọlé àwọn nǹkan jẹ́ ká ṣe fúnra wa ẹ pé kò náwa lówó pọ̀ ẹyin mẹ́fà oyin orógbó lèmi máa wọ pé sáwọn nǹkan yìí dẹ̀ lè ṣiṣẹ́ ṣá bàbá tested ok ni ṣé tá a bá ti wá lo àgbo kan tá a bá lo àgbo tágbò kò bá ṣiṣẹ́ ó lè yẹ́ lè má bá wa lára mu àgbo pọ̀
lórí ṣíṣí ẹyin àgbópọ̀ lórí ṣíṣí tó jẹ́ àgbò dákọ́lẹ̀ tẹ́bá kó dàbí ọ̀rọ̀ ògùn náà ni orí ń fọyàn sìn a lọ ra ògùn kan a lò ó tóògùn ìwà ṣiṣẹ́ tún ra ògùn míì bí ọ̀rọ̀ ògùn ṣe jẹ́ nìyẹn ṣé rí gbogbo àwọn nǹkan tí mo mú wá yìí tábà ti ń lo wọn tá à ń lo àgbò dákọ́lẹ̀ ẹ máa jẹ́ ká máa lo àgbò jẹ̀díjẹ̀dí mọ́ ẹ jẹ́ ká máa lo àgbò flusher torí nǹkan kan ló bí ìdákọ́lẹ̀ wá jẹ̀díjẹ̀dí bá pọ̀ lára jẹ̀dí ó fa ìdákọ́lẹ̀ ọlọ́run ní dàwa láàmú ṣé ní bó ṣe wá wà yìí tá a ti ṣe tán a ti pò ó a ti rọ́ sínú òkè ó yá ẹ jẹ́ ká máa mu ní àárọ̀ ọ̀sán alẹ́ fún àwọn tó bá ní ìdákọ́lẹ̀ ni o ó ṣe bó ṣe ṣe alẹ́ náà ṣùgbọ́n ìdákọ́lẹ̀ gangan ni pabambá rẹ̀ àárọ̀ ọ̀sán táyì bá gbà wá táyì bá wá gbà wá ẹ jẹ́ ká lo ní ẹ̀ẹ̀mejì lójúmọ́ ọlọ́run ní dàwa láàmú kí lá máa fi lò ó ẹ jẹ́ ká mu síbí méjì síbí méjì ní àárọ̀ sí méjì ní alẹ́ ọlọ́run àjẹ́ kó bá wa lára mu a jẹ fún wa bíi dán allah fún wa bíi òrùn orúkọ mi ò yí padà orúkọ mi máa yí àbúrò mi olólùfẹ́ yín orúkọ mi dr abiz abolade ojú tẹ̀ fún mi ojú náà ní fọ́ ojú tẹ̀ fi ń gbọ́ mi sínú ti gbogbo ayé mi lù fún ajọ́ pálí gbàgbé màá tún gbé tuntun yàtọ̀ sí eléyìí wá ẹ lè pè mí sórí àwọn nọ́mbà mi 00393336675 tàbí 08146616371 tàbí 00533131 42 ire o ó dìgbà kan náà.